àfihàn fún ọlọ́run àlékún kí ọlọ́run àlùbáríkọ ọlọ́run ọlọ́run bá mú gbójúṣẹ́ lágbà nẹ́bí wa mahama akí gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n jíṣẹ́ ọlọ́run ọba lọ́wọ́ àtàwọn tí ó tún mọ̀ jẹ nígbà táwọn ọba tún sí láyé mọ́ ìkí ọlọ́run lọ́lọ́run kọ́ mọ́ bá wọn látara bẹ́ẹ̀ èyí tá a fẹ́ bára wa sọ̀rọ̀ fún gbogbo ẹ̀dá tí ń bẹ láyé òun náà ni kí ni kóńkálukú ó wòye báwo là á ti ṣe ń ṣe kí lohun tá à ń ṣe sóhun tọ́lọ́run ọba náà wá wípé ká wá ṣe láyé là ń ṣe ṣé ohun tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí wípé ká wá ṣe nínú sẹ̀mí wa nínú ayé wa ṣé náà là ń ṣe ǹjẹ́ dáadáa tọ́lọ́run ọba pẹ́ tọ́pa wá láṣẹ ǹjẹ́ náà là ń ṣe látara bẹ́ẹ̀ òkùnkùn onígùn kó nínú ọmọ mọ́nú rẹ̀ kálukú lọ́mọ ohun tí ń ṣe láyé ló sì mọ bùkù tí ń bẹ láyé lọ́mọ ohun tí ń ṣe tí lọ́mọ ibi tọ́bára rẹ̀ láyé àmọ́ ìtafẹ́ bára sọ̀rọ̀ iná ni pé kùránì ti sọ fún wa wípé ẹni tá a gbọ́dọ̀ gbé kalẹ̀ ní good example láyé òun náà làwọn ànẹ́bí ohun ọlọ́run láti kùránì ọlọ́run bá fi sọ fún wa wípé bá da àwọn sùgbìn láàgì mí na ṣe ìtọ́ ní rajimi bisimilah irahama ní rajim làkọ́díkà ní lakun fi rọṣù láàgì ó sì wà tún asánẹ̀tún lè máa ń ká ní yẹrìjú ńlá wà ní yẹun malẹ̀ àkìrà wàsákàrà ńlá akẹ́sí ìhìnra làkọ́díkà ní lakun fi rọṣù láàgì ọlọ́run bá ní gbogbo ẹ̀dá tí mo dá sáyé gbogbo ẹ̀dá èèyàn ti ń bẹ láyé olówó lọ́jẹ́ ni ọlọ́lá lọ́jẹ́ ni onípò lọ́jẹ́ ni alágbára lọ́jẹ́ ni aláṣẹ lọ́jẹ́ ni làkọ́díkà ní lakun fi rọṣù láàgì àáfàá lọ́jẹ́ ni àpèjúwe tó dáa àríkọ́ṣe tó dáa good example good example ń bẹ lára tani lára òjíṣẹ́ lágbà nẹ́bíwá muhammá anẹ́bíwá muhammá náà ni masalule àlá òun náà ni good example tí ń fi ń ga jù lẹ́ni tá a gbé kalẹ̀ lẹ́ni tí èèyàn ọmọ wò láríkọ́ṣe ọgbọ́dọ̀ wò yé báwo la nẹ́bíwá muhammá ṣe sọ̀rọ̀ tó fi mọ ohun tó mọ sọ láàrin àwùjọ tó fi mọ ohun tó mọ sọ láàrin ẹbí tó fi mọ ohun tó mọ sọ láàrin àdúgbò tó fi mọ ohun tó mọ sọ láàrin ayé làkọ́díkà ní lakun fi rasulillah báwo la nẹ́bíwá muhammá ti ṣe ìbánilò alimuhammalat ìbánilò láàrin àwọn ẹ̀dá tá a jọ ń bẹ láyé báwo la nẹ́bíwá muhammá ti ṣe bá gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ nígboro makalu ìjọ anẹ́bíwá muhammá wáyé ìjọ tọ́ta ń bẹ láyé ni báwo ni gbogbo ọ̀tá anẹ́bí ti ṣe tọ́ di ọ̀rẹ́ anẹ́bí làkọ́díkà ní lakun fi rasulillah oníwọ̀n ọ̀fẹ́rẹ̀ rẹ nínú ẹbí láàrin àdúgbò wọn ọ̀fẹ́rẹ̀ rẹ láàrin ìlú wọn ọ̀fẹ́rẹ̀ rẹ láàrin ìjọ yín wọn ọ̀fẹ́rẹ̀ rẹ gbogbo ayé ọ̀wá fẹ́rẹ̀ rẹ kí ni wọn náà ń ṣe. làkọ́díkà ní lakun fi rasulillah ìwọ náà wo àríkọ́ṣe tó dáa ìhùwàsí tó dáa báde bá muhammad ti ṣe ìhùwà tó fi di pé gbogbo ọ̀tá nẹ́bí padà tó fi dọ̀rẹ́ rẹ̀ ìwọ náà wo àríkọ́ṣe bẹ́ẹ̀ látara bẹ́ẹ̀ kò fi lè jèrè lára gbogbo àwọn tí wọ́n ń pè ọ́ lọ́tà àbá gbogbo àwọn tó ń mú lọ́tà làkọ́díkà ní lakun fi rasulillah gbogbo ọwọ́ olùdáńkẹ́kẹ́ sílẹ̀ báwo la nẹ́bí muhammad ti ṣe ṣe àníbàmàhàmà òun lọ́kọ́ ṣe dáúlà láyé tí ò kù síbì kan anẹ́bíwá muhammá náà ní kí gbogbo àwa tá a fẹ́ ṣayé tá a fẹ́ ṣèlú a fẹ́ sorílẹ̀-èdè ẹ̀jẹ̀ abẹ́rẹ́ yìí pé báwo la anẹ́bíwá muhammá ti ṣe tó tó fi eré ètò tí nǹkan ò sì dàrú lójú anẹ́bí tí ò sì dàrú lẹ́yìn anẹ́bí làkọ́díkà ní lakun fi rasulillah ìwọ olùṣòwò àgbà ṣòwòṣòwò la anẹ́bíwá muhammá kò síbi anẹ́bíwá muhammá ò ṣòwò ká látara ìpè ìfẹ́ jẹjẹkújẹ ìfẹ́ jẹ haramu gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bísínẹ́sì láyé ẹ wòye báwo la anẹ́bíwá muhammá ti ṣe ṣòwò báwo la anẹ́bíwá muhammá ti ṣe ṣe àárín rẹ̀ àtàwọn tí ń tajà fún àárín rẹ̀ àtàwọn tí ń gbọjà lọ́wẹ̀ àárín rẹ̀ àtàwọn tí ń bá ń kó ọjà lọ kìí ṣe láyé wa kìí ṣe láyé tiwa tò ní nìkan ni ká mọ̀ ní owó lọ́wọ́ tá a lọ fi rajà tá a fi ṣòwò anẹ́bíwá muhammá wọn ò gbé ọjà bá anẹ́bíwá muhammá anẹ́bíwá muhammá ò gbé e lọ ní ọlọ́ta ńgbọ́ ọba tààtẹ ohun tó jàǹfààní títí ẹ̀ ní òrí ohun tó jàǹfààní ìtẹni tó ní nǹkan ní òrí ohun tí ó jàǹfààní ìtẹni tí ó ta fúta wọn náà tọ́ fi ráǹfààní anẹ́bíwá muhammá ò ní jẹ àǹfààní aláǹfààní fún títí ẹ̀ làkọ́díkà ni lakun fi rasulillah gbogbo owó olùṣòwò lónìí ǹjẹ́ ò ṣe pé tara tiẹ̀ nìkan lọ́mọ gbogbo èrè tẹni tí ó gbọjà lọwọ rẹ tí ó hun dẹ ohun tó gbogbo ẹni wọn nìkan ti lo ti jókòó tẹ èèyàn wá bọ ṣe òwò rí láyé kó jèrè làkọ́díkà ní lakun fi rasulillah ó sì wá tún asanẹ̀tún gbogbo àwa tí a ń gbé òfin kalẹ̀ àbí gbogbo àwa olùṣèdájọ́ gbogbo adájọ́ ayé anẹ́bíwá muhammad adájọ́ níjọ́ tí ń bẹ láyé anẹ́bí ò gbọ́mọ bàbá sùn kò gbọ́mọ kò gbé bí fálárin kò gbárin fẹ́lẹ́ bí gbogbo adájọ́ ayé lónìí ẹ̀já wa fẹ́ẹ̀lì anẹ́bíwá muhammad lọ́gá onímọ̀ gbogbo àwa tá a nímọ̀ lónìí nígbà tá a fi mọ́ wa tá a lówó ti ṣe tó àti bó ti ṣe yẹ àtẹ tòun ti mọ́ wa a
akabuku pe ju gbogbo ton ti mo wa anebe mahama lo mo re tolorun oba fun anebe mahama fi mo re ti tak gbogbo aye ko si baje ko si kabuku ko si te la podika ne la kun fi rasulilla gbogbo lo ma lo ba aye loyin a wa da se ba yo ti mo lo neni laye ejo won yin ti nbe pa won lo ba aye ton ba ni oba npe o lasin o si mo jera mole bu won ba ni oba npe gbogbo odile yin o mo jera mole oba bare je loni oba ti reni si yen loni ti olo abuku wo lo to ni oba pase loni bo ase re o si mule abuku wo lo to ni ngo se pe ba gen abuku ohun gen fowo fa abuku lodo awon tojo ba le lori oba tin to se pe kaka ko ra awon omo e lo ko ra ara ilu e lowo ko wa ya atapon le ba awon ara ilu e ola awon ara ilu e ni tonjo ko te ni gba ni jeje ku je la fodi ka ne la kun bi rasulillahi areyan lase to ba oba fa oro ewo la fodi ka ne la kun bi rasulillahi o si wa tun asanetun liman ka ne yarijun la wa li yawmal akhirah wa zakara la hakazira e ja wa ri ko se to da lara nibe mahama adebe mahama o ki paro n wa turo tabi elugo wa ri ko se lara nebi dakodi ka ne la kun bi rasulun lillahi wa siwatu hasane tun anipa mahama o lujibiti nwo to lujibiti loni dakun wo ye lara nebi mo lujibiti mo dakodi ka ne la kun bi rasulun lillahi wa siwatu hasane tun anipa mahama e jo lawon eyan ni je kuje nwo lu je o lawon eyan ni je kuje ti won o le mo olohun o go mo wo ye lara nebi wa mahama gogo eyin ta si aye nbe lowo yin loni anipa wa mahama o je ola gogo eni ti nbe laye ni je kuje Olorun ba fun anebe Muhammad nida o gbe ida yi pe pase bo ba ti se wo anebe Muhammad si ni pase bo ti se wo ko da anebe Muhammad laye de bi pe awon nke tolorun ba se leto fa anebe Muhammad ba nebi ba to fe fowo keun to je to tolorun ba se fun anebe o se to lo pelu beru Olorun anebe o to anebe arin pele bi eyi pe le o lu mo lese nwo omo bo se rin loni iwa irin tanku tantoku rin tale ni ti o mu mi si la podi ka ne la kun fi rasulullah anabi wa muhammad awon obi anabi anabi si ba won lo titi o ba won se titi debi wi pe won su pa anabi muhammad pe nja won tori wa anabi muhammad mo laye ko je ki won le ni ero agurisa anabi nwo ba le le loni omo bo se lo yawo re ni lo mi ojo omo bo se lali yawo re omo bo se foro re se si sa wo bi yawo re ino yawo owadun gogo do ti ba ti wa ti won ba ti pari ija ti ba ti reti oro to so fun ino re o si mo baje no ba mo si wa wo la kodi ka ne la kun fi rasulillah in wo lu soro wo lu dara dakun e ja wo anabi muhammad ni good exam e wo gbe si aya anabi muhammad bo ti se se anabi muhammad ni ohun lo to ni example to gaju apere to gaju apejuwe to gaju fun gogo en to ba fe lase yori laye bawo la neba muhammad se sase te sase roju ori ninu ebi bawo lo se sase yori ninu ojo bawo lo se lase yori laye bawo lo se lase yori gogo wa ne ja wa neba muhammad eyi to fun gogo eni to ba ni kini tin ba ran ke pe njo ke njo ke njo ke won pade ni waju olohun gogo eni tin ba ran ke pade olohun to gba yi ko won pade ni waju olohun bi pe jo gbe dal ki ama mo to won bi jo to won se si rose eja wa ri ko se to da lori gbogbo ba se fe se gbogbo alamori wa laye latara be lokunrin wa lobinrin wa lomode wa lagba wa gbogbo won aba fe se eja weyin eyin ni owo gaga bi aja ode kan eyin ni owo weyin iwa to wu loni to se pe to ba si laye monjo won ba gbede bi pe won lo se yi to wa gboju ko nbe rora ayo ade katibu ma tekitubu makitubu aleika faja alele makitubu khaira fa huwa maridudu ileika ayo ale katibu nwo lu konke ayo ale katibu nwo lu dale sake kale ayo ale katibu nwo lu dara ke ayo ale katibu nwo lu soro ke ayo ale katibu nwo lu pe awon eyan si keke laye ma tekitubu makitubu aleika mos da keke kale mo konke keke kale mo se kini keke kale to se pe to ba di lola ta ba ni ohun to ko kale ni to wa gboju ko nbe to ni be wo mo kon kekale mo dakini kekale mo se kekale to se pe to ba di lola ti won ba pada wa so pe nwo lo se bayi to ma wo pe kasa to ma je ka ba mo
ko ja ani ni mo kitu go hayra ba wo wa mari dudu ile ka in tori pe gogo ma ba se kale a to pada da pada si o oro nbo wa lola ite o gbe gogo wa ara ati se ta se kale tawon ke ti won se lane ni ote yi in lo dite in lo dite yi oyi ti won lo se kale ni o pada dite baba pe laye a o dite o ba si pe laye a o dite o bo ba pe laye o dite bo si pe laye o dite e da pe gbianju ka le dite re e ja gbianju ka le dite re baba pe laye a o dite o ba o si pe laye a o dite e da pe gbianju ka le dite re e ja gbianju ka lo di adegba muhammad dite igbesi aye adegba muhammad dite ora adegba muhammad dite o wa re dite be ni gbogbo awon maya maya ninu awon alatele awon anabi olohun be ni gbogbo awon suyu ko awon wali olohun baba mo lanisi adam ijo baba nbe laye baba sere orinre osore koda ba won ke ogba se bo ba se dada gbogbo dada to se ni ka won gbogbo e da to fi gba ko fi tele o amo ngba gbogbo ngba nbe ngba baba se adam pada ku laye won pada mo gba se ni re ni ase woli re ni asoji si ododo ni anna opa anna oron popa se adam a fire gbogbo nkan luku pelu ododo o si ku oni pe nso ko ese ni ti o mo soro tai ni ba ni bi ododo atamu bu ne nesa bilibiri wa tanzau na anfusa kun wa antum tatiluna alkitaba apala ta kinun melo melo la pa loni ti so pe kun se de data pa dada lo de to ni o se dada melo melo la si waju ti npa awon ewe yi pe ese dada ohun ge se la si waju gbaje se adam ko ja be o joko ti olohun pelu ododo pelu dada si adam oko kiya o je leri oro olohun lori dada lori ododo gbogbo awon ti won koju otada si adam lani gbogbo awon ti won ba si adam o pelu ipe kini o pada bori won na pada gbeyin won ni latara be gbogbo oluwaye ere ta ba n wari ko se dada lara nebi a ni gbeyin to da a lati bo te to da aye o da fun wa kiyama o da fun wa aye da fun si adam kiyama da fun si adama ojo gbe nda kiyama olohun ah ah amo yi pe ah ah si adam ko ja ni waju olohun olohun da ko sa ba ni ke baba si adam ba ke won atawon afawon atawon obi won gbogbo ti baba le wa fi le laye olohun da ko je o baje inu ohun ti baba fi le la wa awa romodomodomodomo seku seku si adam la wa eh olohun da ko gbogbo ti je markasi pata ati gbogbo ohun ni markasi ati gbogbo omo markasi ni ile toko olo da ko je ama pada se abun wala ni bi lodo olohun wala la ilaha illa da ko sa ba ni ke se adam atawon afa ti won ko wa olo da ko sa ba ni ke won wala ma amba kerim gbogbo ti se adam fi le baba mo da le se alaja abibula adam e kan gbogbo awon baba olo da ko je o baje o ninu ile ke baba olo mo je o daru e bi baba olo mo je o daru gbogbo awa tenu bi baba olo da ko je o baje mo je o baje fun olohun wala subhana rabbika rabbil insati amma yasifun wa salamun ala al mursalin والحمد لله رب العالمين.